Omole, my love. Mo ti dọ́kun bomi, ọmọge, mo ti mọ̀ wá okun. Mo ti dọ́sà bomi, Abíọ́dún, mo ti mọ̀ wá ọ̀sà o. Mo ti bá ẹ̀rìn ìdáríyà, mo ti mọ̀ wá rẹ́. Má ṣe fi mí sílẹ̀ nígbà kan, olólùfẹ́. Ọmọge, kékeré lówó, kékeré láṣọ. Abíọ́dún, ìfẹ́ òtítọ́ ó yẹ ká dìjọ lò. Abíọ́dún tèmi, ìfẹ́ òdodo ló yẹ ká dìjọ lò. Olólùfẹ́. Àjíní adé ọmọ bí ọjọ́ arẹwà lóbìnrin sópin mọ́ gbalẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ lọ ẹ̀gbá mọ́ lisa bí ọmọ gbogbo àkàlà ọ̀rẹ́ ọba márùn-ún ní jẹ́rùdì ẹ̀gbá aláké gbogbo wọn dádé olùbàdàn ọba àbúrẹ́ ọba ọ̀sìnlẹ̀ ọba olúwo dúró ọba aláké ẹ̀gbá kọ́sí ń bẹ́ẹ̀ lánàá rí àrọ̀ ọba òkúkú ní ìṣẹ̀ ìgbàmú ní tí mo sẹ́yìn orò tí jẹ́ tèmi mo lu nínú ilé àwọn bàbá rẹ̀ ni ẹ̀yin lọ́mọ yún lóró kúkú ké nàmúnàmú lóró kùn ọmọ orò tí pagi orò tí pọ̀pẹ̀ orò tí pàgbẹ́gùdà wọn gòkè bàbá tó bí ọlọ́mọ ìgbàmú ní tí mo sẹ́yìn orò tí jẹ́ tèmi.